Ẹ káàárọ̀ o gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti ń gbóhùn mi lówùrọ̀ yìí. Àánú Ọlọ́run, ààbò Ọlọ́run, agbára Ọlọ́run kò ní fi ẹnì kọ̀ọ̀kan yín sílẹ̀. Lónìí títún ṣe ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú oṣù karùn-ún ọdún 2020. Mo nígbàgbọ́ pé níbi tí o wà yẹn agbára Ọlọ́run yóò bà lé ọ. Ogun ọ̀tá ò sì ní borí rẹ. Ẹ̀mí ìjọsìn lówùrọ̀ yìí Olúwa yóò fi sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Lónìí a tún fẹ́ lọ láti jọ́sìn sí Ọlọ́run gẹ́gẹ́ bí ìṣe wa nínú ìjọ àpọ́sítélì náà tó ń bẹ ní òpópó ìkejìléníogún pápá àjàó assembly ní Àwànọ́tù street. Olúwa yóò gbọ́ àdúrà gbogbo wa. Iṣẹ́ ìsìn wa yóò sì ṣe ìtẹ́wọ́gbà. Ẹ jẹ́ ká gbàdúrà. Díjú níbi tó wà yẹn wàá rí ìfọwọ́tọ̀ Ọlọ́run lówùrọ̀ yìí. Àjíǹde àti ìyè gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Ọpẹ́ àti ìyìn wa bàbá jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Ògo ni forúkọ Olúwa. A ti dé síwájú rẹ lówùrọ̀ yìí. A gbàdúrà pé kó nawọ́ agbára kó bú jáde kó fara rẹ hàn. Tó bẹ́ẹ̀ nígbà tá a parí iṣẹ́ ìsìn ti òwúrọ̀ yìí jẹ́ kí gbogbo wa ká yìn ọ́ lógo. Gbọ́ aláṣẹ ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Ní òwúrọ̀ yìí ká tó bẹ̀rẹ̀ ìsìn rárá Olúwa ní ká gba àwọn àdúrà mẹ́ta yìí mo sì fẹ́ kó fi ìtara gbà á. Nígbà tí a bá gbàdúrà tán a wọnú iṣẹ́ ìsìn wa lọ. Olúwa ní ká gbàdúrà pé bí ojú ò ṣe ti Jósẹ́fù, bí ojú ò ṣe ti Dáníẹ́lì, bí ojú ò ṣe ti Jábésì, Olúwa nínú oṣù kẹfà tí mo wọ̀ lọ yẹn Olúwa má jẹ́ kójú ó tì mí. Gbóhùn sókè gbàdúrà. Sọ fún àwọn ọmọ rẹ kó gbàdúrà. Ìṣẹ̀dá ọ̀run àti ayé bí ojú ò ti Jósẹ́fù, Olúwa bí ojú ò ti Dáníẹ́lì nígbà tí a dìde sí ní ìgbèríko, bí ojú ò ṣe ti Jábésì tí Ọlọ́run gbọ́ àdúrà ẹ̀ nínú oṣù tí mò ń wọ̀ lọ. Olúwa má jẹ́ ojú ó tì mí. Olúwa má jẹ́ ojú ó tì mí. Olúwa má jẹ́ ojú ó tì mí. Ò bá dára kó gbàdúrà. Gbogbo ẹni tó bá fẹ́ mú ìtìjú bá mi, gbogbo ẹni tó fẹ́ mú ẹ̀gàn bá mi, Ọlọ́run fi wọ́n ṣòfò dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Wá gbàdúrà kejì. Olúwa olóore ìṣẹ̀dá mi dà lónìí. Olúwa rán sí mi. Olúwa ṣe kí ni? Kó rán olóore ìṣẹ̀dá rẹ sí ọ. Kò sẹ́nìkan tí Ọlọ́run dá tí ò dá olóore mọ́. Olóore gbọ́dọ̀ wá orí. Nínú oṣù kẹfà Ọlọ́run rán olóore ìṣẹ̀dá mi sí mi. Gbé dìde ẹ jẹ́ á gbàdúrà. Ìṣẹ̀dá ọ̀run àti ayé nínú oṣù kẹfà tí mò ń wọ̀ lọ yẹn ní orúkọ Jésù olóore ìṣẹ̀dá mi ó yá dìde, ó yá wá mi rí. Olúwa rán sí mi. Olúwa darí ẹ̀ sí mi. Jẹ́ kó lóore ìṣẹ̀dá jẹ́ kó wá ayé àwọn ọmọ mi rí. Olóore ìṣẹ̀dá jẹ́ kó wá ayé mi rí. Olóore ìṣẹ̀dá tí ò ní gbà kíyà ó jẹ mí, tí ò ní jẹ́ kójú ó tì mí, tí ò ní jẹ́ kí n ráre nínú oṣù kẹfà. Olúwa rán wọn sí mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wá gbàdúrà pé lórúkọ Jésù ó yá ṣòfò dànù alágbára tó fẹ́ sọ ògo mi di ogun. Àwọn alágbára ayé kan ògo ayé ènìyàn ni wọ́n ń rí kí wọ́n tó fi ogun jà á. Ṣùgbọ́n láti òní lọ báyìí ni Olúwa wí. Gbogbo alágbára ìdílé bàbá rẹ, gbogbo alágbára ìdílé ìyá rẹ, gbogbo àwọn ogun ìran àjogúnbá, gbogbo alágbára ilé àná rẹ tó láfi káwọn ó fogun ja ògo rẹ, Olúwa yóò fa okùn ẹ̀mí wọn já lójijì. Wá pariwo àdúrà. Ìṣẹ̀dá mi o, alágbára ìdílé wa tó fẹ́ sọ ògo mi di ogun jíjà, Olúwa ṣèparun wọn. Ẹ jẹ́ á gbàdúrà. Ìṣẹ̀dá ọ̀run àti ayé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo alágbára ilé bàbá mi, ilé ìyá mi, ìran ìdílé wa tó fẹ́ sọ ògo di ogun jíjà nínú ayé mi, Olúwa ṣèparun wọn. Fi wọ́n ṣòfò dànù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Sọ pé sẹ́tù. Olúwa ti yanjú ọ̀rọ̀ tiẹ̀. Ògo ni forúkọ Olúwa. A jẹ́ ká lọ sínú ìwé orin ìràpadà wa báyìí ká kọrin ká yin Ọlọ́run. À ń tẹ̀síwájú nínú ìsìn òwúrọ̀ yìí nígbà tí a ó kọ orin 19 nínú ìwé orin ìràpadà ti ìjọ àpọ́stélì. We are pressing forward in this morning devotional online program when we shall sing number 59 from the Apostolic Church Redemption Hymnal. Bàbá, kí ni mo lè fún ọ fún ọ̀pọ̀ àánú rẹ, oore ọ̀fẹ́ ojoojúmọ́, ìsinmi fọ́kàn mi.
Yes, Lord. Yes, Lord. A ó kọ ẹsẹ̀ ìkíní, ẹsẹ̀ ìkẹta àti ẹsẹ̀ ìkarùn-ún. Èmi ó máa fi ìbùkún fún Olúwa nígbà gbogbo. Hymn number 59. Bàbá, kí ni mo lè fún ọ? Gbéwèé orin tiẹ̀ náà máa kọrin. Bàbá, kí ni mo lè fún ọ? Fún ọ̀pọ̀ àánú rẹ, oore ọ̀fẹ́ ojoojúmọ́, ìsinmi fọ́kàn mi. Ìwọ ọ̀fẹ́ mi lè àfẹ́tán, ìwọ ló tó mi nú, ìwọ ló ṣe ìtọ́jú mi bí ọmọ lójú rẹ. Ẹsẹ̀ tó kẹ́yìn. Máa fi ọwọ́ rẹ tọ́ mi lọ, gbà náà ewu kò sí, jẹ́ kí n lè bá orin ìdópin títí dé ògo. Àmín. Àmín. Olúwa tóbi, ó sì ní ìyìn púpọ̀ púpọ̀. Alágbára ni bàbá àgbà, ọba tí ò láfiwé, ọba tí ò láfijọ, ọba tí a yè. Olórin ó ní kò gba ipò lọ́wọ́ ẹnìkan, kò sẹ́ni tó fẹ́ gbé ipò yẹn fún. Ẹni tí gbogbo ayé faratì tóun tún dúró tí ò faratì àjùlọ ni Ọlọ́run ni. Níbi tó wà yẹn, mo fẹ́ kó yin Ọlọ́run, mo fẹ́ kó dúpẹ́ orí Ọlọ́run, mo fẹ́ kó fi ẹ̀mí ìmoore hàn, mo fẹ́ kí gbogbo ọkàn rẹ kó yin Ọlọ́run. Ọba tí ò gbowó, tí ò gbòbì, tí ò jẹ́ ká yóò gba àlàáfíà lọ́wọ́ rẹ, tí ò jẹ́ kí ọ̀tá ó sọ fún ọ wípé kò àtán nídìí rẹ, níbo lọ́lọ́run rẹ wà. Ọlọ́run tó ń pèsè jíjẹ, Ọlọ́run tó ń pèsè mímu, Ọlọ́run tó ń pèsè fún ọ orí ná orí lò. Ìrìn àjò kúkúrú láì Èkó, Ọlọ́run pa ọmọ, kò jẹ́ kí ibi kan ó gbọ́. Ọlọ́run jẹ́ kí ewu ó wu ọ. Ọlọ́run tọ́ ó yẹ láti yìn àti láti gbéga. Nítorí náà, níbi tó wà yẹn, ìwọ àti ẹbí rẹ, mo fẹ́ wá ká fi ẹ̀mí ìmoore hàn nípa yíyin Ọlọ́run nítorí tó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Gbogbo wa ni mo fẹ́ kí a yin Ọlọ́run, ká jẹ́ kí Ọlọ́run mọ̀ wípé àwọn àyànfẹ́ kan wọ́n yin Ọlọ́run. Nítorí náà, ṣí ọkàn rẹ payá báyìí láàrin ìṣẹ́jú kan tí a fẹ́ yin Ọlọ́run ká tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa ìwọ ni ó yẹ láti gbà ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa ìwọ ni ó yẹ. Olúwa ìwọ ni ó yẹ láti gbà ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa ìwọ ni ó yẹ. A dúpẹ́ lọ́wọ́ rẹ, arúgbó ọjọ́, àdàgbà má pààrọ̀ òye. A fi gbogbo ògo fún ọ, oore rẹ,
jíjẹ mímu níná lílò dídàbora, ó dá ẹ̀mí wa sí, ó fọ́pọ̀ sí ikú, ó dí ibojì, ó jẹ́ orí wo gbàbọ̀dè, ó jẹ́ aṣàìsàn, ó jẹ́ arógun àgbéká hospital, ó jẹ́ kí ìjì ó jà wá, ó jẹ́ kí ìbànújẹ́ ó wọlé wa, ó mú kẹ́bí wa, ilé wa, gbogbo ẹbí kọ̀ọ̀kan nínú agbójọ rẹ̀ wà ní àlàáfíà. Olúwa gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Ìwọ olùgbọ́ mi lé òwúrọ̀ yìí, ayé rẹ ò ní àbákan náà mọ́. Lówùrọ̀ yìí a fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní kúkúrú. Lẹ́yìn náà kí gbogbo wa ká lọ wọnú WhatsApp wa, àwọn àdúrà tí Ọlọ́run fẹ́ ká gbà ní ọ̀sẹ̀ yìí a ó rí níbẹ̀. Ọ̀la ni ọjọ́ kìíní oṣù kẹfà. Ìwọ náà mọ ìtumọ̀ oṣù kẹfà. Áńgẹ́lì yẹn ó wọlé Màríà, ó ní kíyèsí mo mú ìrere ayọ̀ ńlá fún ọ wá, wàá rí ohun titun nínú oṣù kẹfà lọ́dún yìí. A ó rán àwọn àdúrà yẹn sí wa kí ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Lówùrọ̀ yìí a fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ní kúkúrú. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ ká gbé yẹ̀wò òun náà ni citizen of heaven. Lákòókò yìí ìgbàgbọ́ ó dàbí pé ó ń kásẹ̀ ńlẹ̀. Lákòókò yìí ó dàbí pé àwọn ènìyàn ò fẹ́ máa súnmọ́ Ọlọ́run bó ṣe yẹ kán súnmọ́ Ọlọ́run mọ́. Ṣùgbọ́n èmi àti ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi láàárọ̀ yìí, mo fẹ́ kó jẹ́ ọ̀kan nínú àwọn tí yóò jẹ́ ọmọ ìlú ìjọba ọ̀run. Èèyàn mélòó ló fẹ́ délé? Ṣé wàá délé? Èmi á délé ń tèmi. Citizen of heaven, ìyẹn ni àwọn èrò ìlú ìjọba ti Ọlọ́run. Shout hallelujah. Ní ibi tí mo fẹ́ yẹ̀wò nínú ọ̀rọ̀ Ọlọ́run, òun la ó rí nínú ìwé lẹ́tà tí Paul apostoli kọ sí àwọn ará Fílípì. Orí kẹẹ̀dógún ìwé tí Paul apostoli kọ sí àwọn ará Fílípì, orí kẹta ẹsẹ̀ Philippians chapter 3 and verse 20 there. Ó wí pé nítorí ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run, láti bí a pẹ̀lú gbé ń fojú sọ́nà fún níbi tí àwa pẹ̀lú gbé ń fojú sọ́nà fún olùgbàlà Jésù Kristi Olúwa. Bí a bá parí ìsìn yìí, mo fẹ́ kó ka ìwé Kọ́ríńtì kejì bákan náà, orí 5 ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkẹjọ. A tún yí ọ síwájú àsíwájú sí i. Lónìí mo sọ wípé a fẹ́ sọ̀rọ̀ lórí àwọn èrò ti ìlú ìjọba Ọlọ́run. Citizen of heaven. Are you among those that are citizen of heaven? Má gbàgbé, kì í ṣe gbogbo ènìyàn tí a ń pè lónígbàgbọ́ lónìí, kì í ṣe gbogbo ènìyàn tó ń lọ sí ṣọ́ọ̀ṣì lónìí, kì í ṣe gbogbo ènìyàn tá ń sọ lórúkọ Kristẹni. Gabriel ni, Ezekiel ni, Jeremiah ni, Elizabeth ni, Fibiani ni, Mary ni, gbogbo wọn kọ́ ni èrò ìjọba Ọlọ́run o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí nínú ìrìn àjò sí ilé ológo, sí ọ̀dọ̀ Ọlọ́run. Ìrìn àjò wo ni wọ́n rìn? Ìrìn àjò wo làwọn ọmọ rẹ̀ rìn? Ìrìn àjò wo lọ́kọ ẹ̀ rìn? Ìrìn àjò wo níyàwó tiẹ̀ rìn? Ṣé wọ́n rìnrìn àjò ìjọba Ọlọ́run? Mo fẹ́ kó mọ̀ ní òwúrọ̀ yìí, Bíbélì sọ fún wa wípé nígbà tí ó bá di òpin, a ó ya àwọn àgùntàn sọ́tọ̀, a ó ya àwọn ewúrẹ́ sọ́tọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n jẹ́ ewúrẹ́. Mo ní Olúwa yóò ṣe gbogbo wa ní àgùntàn. Lónìí a sọ̀rọ̀ nípa àwọn èrò tó ń lọ sí ìjọba ọ̀run. Má jẹ́ kí ó yà ọ́ lẹ́nu. Ọ̀run méjì ló wà, àpáàdì wà, ọ̀run rere wà. Ṣùgbọ́n bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti wà láàyè, àti èmi àti ìwọ tó ń gbọ́ mi ní òwúrọ̀ yìí, gbogbo wa la ó jẹ́ èrò tó ń lọ sí ìjọba Ọlọ́run, níbi tí ò ní sí ẹkún, níbi tí ò ní sí wàhálà, níbi tí ò ní sí ìdààmú. Àwọn nǹkan mẹ́ta ni mo fẹ́ ká kíyèsí. Èkíní níbẹ̀, òun náà ni a ó rí eléyìí tí mo ṣe àkọsílẹ̀ díẹ̀ nínú ẹ̀, pé àwọn wo gan-an ni àwọn tí ó jẹ́ èrò ìjọba ọ̀run. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Àwọn ọmọ ìjọba Ọlọ́run ò pọ̀ mọ́. They are very few. And that is why the scripture says, wide
is the road that leads to the hellfire. Ó ní gbòòrò ní ọ̀nà náà tó lọ sọ́run àpáàdì. He said many are walk there. Ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn níbẹ̀. Many walk on that way. Ibo ló ń lọ? Ọ̀run àpáàdì. O ò ní parun tiẹ̀. Aláwọn ọmọ rẹ ò ní dọmọ ìparun. Aya rẹ ò ní parun. Bákan náà, Bíbélì tún sọ fún wa, ó ní tóóró ní ọ̀nà náà. Narrow is the way that leads to heaven. Ọ̀nà tó lọ sí ìjọba Ọlọ́run yẹn kò fẹ̀, kò tó nǹkan. Tóóró ni, kò gba ọkọ àti ìyàwó lẹ́ẹ̀kan ṣoṣo, kò gba òbí àti àwọn ọmọ ẹ̀ lẹ́ẹ̀kan. Ìwọ nìkan ṣoṣo lójú ọ̀nà náà tó bá ń lọ sí ọ̀run. Nítorí náà o gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ìlú ọ̀run ni tó bá fẹ́ débẹ̀. Lórúkọ Jésù èmi àti ẹ̀yin wà débẹ̀, citizen of heaven. Kókó àkọ́kọ́ tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí náà ni àwọn wo gan-an ni àwọn ọmọ tó jẹ́ ti èrò ìjọba Ọlọ́run. Mo fẹ́ ká wo àwọn ìwé mímọ́ yìí, irú àwọn tí ó jẹ́ èrò ìjọba Ọlọ́run jọ. Mo bá ti dánu dúró rí pé o ka Bíbélì. I want you to be busy with your scripture, your Bible. Don't do away with your Bible. Rí pé o ń ka Bíbélì. Láìsí ìwé mímọ́, òye ọ̀pọ̀lọpọ̀ ohun tí a ń sọ ó lè ṣàlàyé má yé wa. Ìwé ìfihàn orí 14 ẹsẹ̀ 1, Revelation chapter 4 and verse chapter 14 and verse 4. Revelation chapter 14 and verse 4. Also 2 Corinthians chapter 6 and verses 14 to 18. Ìwé Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14 sí 18. Nítorí àkókò wa dúró kó Bíbélì rẹ̀ kó kà. Àwọn wo ni àwọn ọmọ ìjọba Ọlọ́run, àwọn èrò ìlú ọ̀run rere? 1. Àwọn olóòótọ́, àwọn tó jẹ́ olóòótọ́ nínú ohun gbogbo, àwọn tí kìí parọ́, àwọn tí kìí ṣèké, àwọn tí kìí ṣàbòsí, àwọn tí àgàbàgebè tí ò sí nínú ìwà wọn. Àwọn olóòótọ́, àwọn ni yóò jẹ́ èrò ìlú ọ̀run, àwọn la ó rí níbẹ̀. Má jẹ́ ó yà ọ́ lẹ́nu, o lè má rí pásítọ̀ ńbẹ̀, o lè má rí alàgbà ńbẹ̀, o lè má rí ẹgbẹ́ akọrin ńbẹ̀, o lè má rí ọmọ ìjọ ńbẹ̀. Àwọn ọ̀dọ́ tí wọ́n ń fèdè fọ̀tí náà ń bọ́ lẹ́nu wọn, àwọn bàbá tí wọ́n ń fèdè fọ̀tí náà ń bọ́ lẹ́nu wọn, ó lè ṣeé ṣe kó má rí wọn ńbẹ̀. Ṣùgbọ́n àwọn tó jẹ́ olóòótọ́, àwọn tí kò compromise their faith, wọn ò ṣe ní àdàlù, wọn ò ṣe ní àgàbàgebè, àwọn ni ọmọ èrò ìjọba ọ̀run. Ìwé ìhìnrere àti ọwọ́ Matthew kọ sílẹ̀ orí 15 ẹsẹ̀ 49. Matthew chapter 25 and verse 46. Rí pé o ka àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí, má sọ ọ̀run rẹ nù. Mo tún gbàdúrà fún ọ, ìwọ bọ̀dá yìí, ìwọ bàbá yìí, ìwọ màmá yìí, wà délé ológo. Ìkejì, àwọn tó ti di àtúnbí, àwọn tó ti fi ìwà abínibí sílẹ̀. Ẹlòmíà sọ tí wàhálà bá dé, tí ìjà bá dé, ó ní ṣó mọ̀ pọ́mọ ilépo lòun, òun máa tún ìgò òun fọ̀. Irú ìgò wo ni ìgò epo tiẹ̀? Àbàwọ́n burúkú ló ti wà nínú ayé ẹ̀. Àwọn àmì tí a ó rí lára ẹ̀ tí ò ní jẹ́ kó wọnú ìjọba Ọlọ́run, ohun ìjà àti ìbínú àti wàhálà yẹn. O ò pátì, o ò dìbí, ìwà àtijọ́ ò kúrò láyé ẹ̀. Àwọn èèyàn tún rí ọ tó tún jẹ́ onígbàgbọ́, ojú ń tì wọ́n nítorí àwọn ohun tó ń ṣe nígboro. O ò di àtúnbí. Ṣùgbọ́n àwọn tó ti di àtúnbí, àwọn tó ti kọ èṣù ayé àti ara sílẹ̀ pẹ̀lú gbogbo iṣẹ́ wọn, àwọn ni ọmọ ìjọba Ọlọ́run. Lórúkọ Jésù ìwọ náà wá di ọmọ ìjọba ọ̀run. Tó bá ṣetán kó ka ìwé ìhìnrere tí a ti ọwọ́ Jòhánù kọ sílẹ̀ orí 3 àti ẹsẹ̀ 1 bákan náà. 1, àwọn tó ń ṣe ìfẹ́ Ọlọ́run. Ìjẹ́ ìfẹ́ Ọlọ́run rẹ̀ Ọlọ́run láti ṣe bí? Pàápàá jùlọ ìjọ àpọ́sítélì, bó bá máa gbélé, á ní mi ò lè lọ ìjọ yín yẹn, ìjọ máṣu mátọ̀ ni. Kí ló ń jẹ́ máṣu mátọ̀? Ṣé wàá jẹun ò ní yàgbẹ́ ni nígbà tó ti ṣetán ikú? O ò ní kú ikú òjijì, o ò ní kú ikú kejì. Àwọn tí ò jẹ́ kí ìfẹ́ Ọlọ́run, ìlànà Ọlọ́run kó rọ̀ wọ́n lọ́rùn láti ṣe, àwọn tí ò ṣèfẹ́ Ọlọ́run,
àwọn yẹn ò ń ṣe ọmọ ìlú ìbílẹ̀ ọ̀run. They are not among the citizens of heaven. They are not. Ṣùgbọ́n àwọn tó jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó rọ̀ wọ́n lọ́rùn. Báyìí lolúwa wí ká ṣe, báyìí lolúwa ní ká ṣe, ó ti rọ̀ wọ́n lọ́rùn nìyẹn. Ìwọ kò gbọ́dọ̀ ní ìwé mímọ́, ó ti rọ̀ wọ́n lọ́rùn nìyẹn. Ṣé ìwọ náà ń ṣe ìfẹ́ Ọlọ́run? Number 4, àwọn tó gba Jésù Olúwa gbọ́ ní tòótọ́ láì mọ nǹkan mìíràn mọ́. Ṣé ó yà yín lẹ́nu? Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì àdáni ni wọ́n ń lọ báyìí, bí kí wọ́n hú orí ènìyàn, bí kí wọ́n hú òkú ènìyàn. Ìjọ kan wọ́n ní wọ́n lọ di mọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n lọ rin apá àtorí mọ́ mission house. Àwọn yẹn ò lè délé ológo. Ìwọ náà gbọ́dọ̀ kíyèsára. Ṣó ń ṣèfẹ́ Ọlọ́run? Ṣó gba Jésù Olúwa gbọ́? Ṣó mú nǹkan kan mọ́ orúkọ Jésù? Mo sì ní àwọn bàbá nínú ìran igan wá ní mo gbàdúrà láì mọ nǹkan mìíràn mọ orúkọ. Bẹ́ẹ̀ lèmi náà ń sọ. A gbọ́dọ̀ mú nǹkan kan míì mọ orúkọ Jésù tá a gbà yẹn. Nípa bẹ́ẹ̀ wàá jẹ́ ọ̀kan nínú àwọn èrò tó ń lọ sí ìjọba ọ̀run, yóò sì dára fún ọ. John chapter 3 verse 36. Mo fẹ́ ká kó gbogbo ẹ̀yẹ̀ wò. Bákan náà àwọn ẹni ìràpadà, àwọn ni yóò jẹ́ ẹni tó ń lọ sí ìlú ọ̀run. Revelation chapter 14 and verse 4. Àwọn tó ń tẹ̀lé Kristi tí ò bojú wẹ̀yìn nínú oòrùn, nínú òjò, nígbà wàhálà àti ìdààmú, àwọn ni ọmọ èrò ìlú ọ̀run tó ń lọ sí ọ̀run tá ò rí lọ́hùn. Ṣé ìwọ náà wàá wà níbẹ̀? Lórúkọ Jésù èmi á wà níbẹ̀, ìwọ náà á wà níbẹ̀. Kókó kejì tí mo tún fẹ́ ká kíyèsí lówùrọ̀ yìí, òun náà ni kí ló mú kí àwọn ọmọ ìjọba Ọlọ́run ó kéré tí wọn ò tó nǹkan mọ́. Ọmọ ìjọba ọ̀run ò tó nǹkan. Lójú ọ̀nà yẹn Jésù gan ti sọ, ó ní díẹ̀ làwọn tó ń rìn níbẹ̀. Kí ló fà á? 1, nítorí ọ̀pọ̀lọpọ̀ ló di ẹni tó ń wo ohun tó wà nínú ayé. Nǹkan ayé ló wọ́n ń wò, wọn ò wo ohun tí Ọlọ́run mọ́, wọn ò ka ìwé mímọ́ mọ́, wọn ò ṣe ohun tí ó wà nínú ìwé mímọ́ mọ́. 2, ọ̀pọ̀lọpọ̀ wọn ló bẹ̀rẹ̀ sí ní lọ síbi tí èṣù ti ń dá ìsọjí àti àríyá sílẹ̀. Ibẹ̀ ló ti ráwọn tó ń jà, ó lọ wòran. Àwọn tó ṣe léyìí ló lọ wòran. Ohun tí ó jẹ́ kí ọmọ èrò ìlú ìjọba Ọlọ́run ó pọ̀ nìyẹn. Àwọn tó ń lépa ohun tí ayé àtẹ̀mí wọn ju ti Ọlọ́run lọ. Tó bá ṣe tán kó ka Matthew chapter 7 verse 13 to 15. Matthew chapter 7 verse 13 to 15. The Gospel according to St. Luke chapter 13 verse 23 to 24. Láti mú wá sí ìdánidúró àpẹẹrẹ àwọn díẹ̀ tí wọ́n jẹ́ èrò ìlú ìjọba Ọlọ́run. Abraham gba Ọlọ́run gbọ́ pátápátá ni, kò síyèméjì. Ohun tọ́lọ́run wí fún ló ń ṣe. Àwọn tó gba Ọlọ́run gbọ́, àwọn ni yóò jẹ́ èrò ní ìjọba Ọlọ́run tá ó rí lọ́hùn. Èkejì, Jósẹ́fù ó ní kémi kó ṣe èyí kí n sì ṣẹ̀ sí Ọlọ́run. Genesis 39 chapter 39 and verse 9. Ó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kò dẹ́ṣẹ̀, kò hùwà búburú. Ìwọ náà lè ṣe bẹ́ẹ̀, ìwọ ọ̀dọ́ yẹn. Ìwọ àgbàlagbà ńkọ́? Ìwà tá a rí lọ́wọ́ àgbàlagbà gan burú ju ti ọ̀dọ́ lọ nísìn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa là ń dájú lé àwọn ọ̀dọ́ o. Wọ́n ń ṣàgbèrè, wọ́n ń ṣe panṣágà, wọ́n ń rìnrìnkùnrin, wọ́n ń ṣe iṣẹ́. Ìwọ náà yí ara ẹ wò. Ìwọ bàbá tó níyàwó sílé tó jẹ́ pé ìyàwó ilé ò tẹ́ Ọlọ́run mọ́. Ìwọ mọ̀mọ́ tó lọ́kọ sílé tó jẹ́ pé torí 20 naira, bóyá 200, bóyá 500 tó ń rí gbà lọ́wọ́ àwọn ènìyàn, ó wá lọ fi ara ẹ bọlá fún kèfèrí àjèjì ènìyàn. Ẹ má pariwo mọ́ ọ̀dọ́ mọ́, ẹ jẹ́ ká pariwo mọ́ ara wa, káwa náà lè jẹ́ ọ̀kan nínú àwọn èrò ìjọba Ọlọ́run. Yóò dára fún wa. Àwọn àpọ́sítélì, Lásárù níjọba Ọlọ́run, ó ní ọlọ́rọ̀ wípé jẹ́ kó fọwọ́ tọ́ omi. Ọlọ́rọ̀ ò mà rí ọ̀run wọ, kò í ṣe èrò ìjọba Ọlọ́run ni, ìwà àti iṣẹ́ ò dáa. Ṣùgbọ́n Lásárù èrò ìjọba Ọlọ́run ni. Ṣé èrò ìjọba Ọlọ́run ni ìwọ náà arákùnrin? Àwọn tí kò fi ohun ayé yìí ba ara wọn jẹ́, ẹ jẹ́ ká kíyèsára nínú ìgbàgbọ́. Yóò dára fún wa. Láti dánu dúró, Dọ́kàsì onínú rere, oníwà rere, ìtọrẹ àánú, èwo nìwọ náà ṣe ń bẹ̀? Ṣé kìí ṣe inú burúkú lo ní sọ́mọ nìkejì? Ṣé o tiẹ̀ ń ṣoore? Ṣé o ń ṣètọrẹ àánú? Ẹ jẹ́ ká ṣe àwọn nǹkan wọ̀nyí. Nígbà tí a bá ń ṣe, a ó jẹ́ àyànfẹ́ nítòótọ́ àti èrò sí ìlú ìjọba Ọlọ́run. Oore ọ̀fẹ́ láti ṣe yìí Olúwa yóò fi fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run gba ọpẹ́ wa, a ó máa yìn ọ́. Má jòjú ó tì wá o. Sọ wá dèrò ìjọba nítòótọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ìsìn yìí à ń ṣe pé kẹ́yìn ọmọ Ọlọ́run kẹ́ lè máa súnmọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ máa wáyè láti máa gbà á. Ẹ pa òfin ìjọba mọ́. Nose cover yín ẹ lò, hand sanitizer, social distancing. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká pa gbogbo òfin ìjọba mọ́. Ìgbà tó o bá ní nǹkan tó mú níta, má jáde.
má ṣàtójúbọ̀, ohun burúkú ò ní ṣẹlẹ̀ sí ọ, yóò dá fún ọ. Bákan náà òní ni Sunday tó kányìn, gbogbo àwọn àti ìdámẹ́wàá wa ẹ̀yin tẹ́ ń gbowó oṣù àti ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, ẹ ṣe fún Ọlọ́run, ẹ sì ní nànà dànù, yóò dára fún gbogbo wa. Lọ́jọ́ mẹ́jọ a ó tún pàdé. Àlàáfíà Olúwa fún yín. It is settled.